Walk on down, join together. Let no man put us on down. Walk on down, join together. Let no man put us on down. Music and talent are number one. And love is a beautiful thing. Flipside, we ìgbéyàwó ó gba gudugudu méje. A ṣe gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó a ṣe gudugudu méje o. Torí ìgbéyàwó ó gba gudugudu méje o. Ọkọ ìyàwó tọ́jú aya rẹ̀. Ṣorí wọ ìyàwó ọ̀nà fọ́tọ̀kọ rẹ̀. Oúnjẹ lásìkò, ọmọ lásìkò, óyá ọṣọ lásìkò, fún ní kíní ti bí yẹn lásìkò. Ohun tá gbé sílẹ̀ lọ́mọ ẹ̀rọ ń gbé. Orúkọ tá bá sọmọ lọ́mọ ajẹ́. Ẹni tí yóò bímọ àbímọ, gbogbo wa la ṣe máa gbọ́mọ jó. Ẹ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, dákun ṣe jẹ́jẹ́, ọkọ ìyàwó ṣe jẹ́jẹ́, ṣe bíbọ ìyàwó ṣe jẹ́jẹ́, ọmọ ń bọ̀ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ o. Torí ẹni bá máa ṣe ìgbéyàwó á ṣe gudugudu méje. Ìgbéyàwó ó gba gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó á ṣe gudugudu méje o. Torí ìgbéyàwó ó gba gudugudu méje. Sórí ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Kẹ́rí bá fọ́tọ́ máa ṣe gbéraga. Ìgbéraga ni ìgbé níralẹ̀. Sórí bàbá ọkọ bàbá rẹ̀ ní ṣe. Ìyá ọkọ ìyá rẹ̀ ní ṣe. Ṣe jẹ́jẹ́, kákò ṣe jẹ́jẹ́, ìyàwó ṣe jẹ́jẹ́, ọmọ ń bọ̀ ṣe jẹ́jẹ́, ìbejì ṣe jẹ́jẹ́, ìbẹ́ta ṣe jẹ́jẹ́. Walk on down, join together, let no man put us on down. Walk on down, join together, let no man put us on down. Sisi yẹ wá dé mo kí ẹ, gbogbo ṣe inú wo ni mo rí ẹ o. Sábà jáde orí rẹ̀ olúwa ti bẹ́ẹ̀ ṣe. Alùbáríkà lójú láyé yìí, kò sóhun bí fẹ́ láyé yìí. Sọpẹ́ orí rẹ̀ olúwa làbá lọ́kọ ìyàwó. Tọ́jú aya rẹ̀. Sórí wọ ìyàwó. Ọ̀nà fọ́tọ̀kọ rẹ̀. Oúnjẹ lásìkò, ọmọ lásìkò, óyá ọṣọ lásìkò, fún ní kíní ti bí yẹn lásìkò. Ohun tá gbé sílẹ̀ lọ́mọ ẹ̀rọ ń gbé. Orúkọ tá bá sọmọ lọ́mọ ajẹ́. Ẹni tí yóò bímọ àbímọ, gbogbo wa la ṣe máa gbọ́mọ jó. Ẹ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, dákun ṣe jẹ́jẹ́, ọkọ ìyàwó ṣe jẹ́jẹ́. Sọ́kọ̀tà físíkà tàlẹ̀ bá nọ́mbà wà ní. MSN Gangi, Avatar, yeah. Music and talent by Lip Ties on the radio. J-Man in the mix. Oh yeah, now shout out to my one and only. Now you be my Alabama, in Kem you're one in a million. Shout out to my baby honey. Now you be my girl, you. Demi, you're one in a billion. Aliman ló lọ́wọ́, ṣùgbọ́n alálàáfíà. Aliman nílé lórí o, ayé wa dùn lóyìn. Aliman ló lọ́wọ́, ṣùgbọ́n nífọ̀kànbalẹ̀ o. Aliman nílé lórí o, òrèǹté no dey complain o. Ẹ bá mi kí o òrèǹté o, òrèǹté o. Shout out to my òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí o òrèǹté o, òrèǹté o. Shout out to my òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí o òrèǹté, ìyàwó mi lòrèǹté.
You tell am say you no do, say you no go leave me. Ọmọge tó lóyà, bébí mi tó ṣọ́ọ̀jù, say you no go leave me. A lè má lò ó lọ́wọ́ o, ṣùgbọ́n alálàáfíà a lè má nílé lórí o. Ayé wa dùn yóò yí, a lè má lò ó lọ́wọ́ o, ṣùgbọ́n a ní fọkànbalẹ̀ o. A lè má nílé lórí o. Òrèǹté no dey complain o, ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣáàlà tó máa òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté o, òrèǹté o. Ṣáàlà tó máa òrèǹté o, òrèǹté o. Ẹ bá mi kí òrèǹté, òrèǹté. Ìyàwó mi lòrèǹté. Merci, veuillez vous asseoir.
Merci de recevoir Madame Sandodo Mariam, elle est la deuxième majeure maire de la commune de Bergerville. Merci de lever son nez très fort. Merci. Asseyons-nous s'il vous plaît. Le 24 juillet 2025 à 13h devant nous, Madame Mariam, officier de l'état civil par délégation. Nous allons passer à la célébration civile de M. Salim Akabi Aziz, assistant d'éducation, résident dans Janville, célibataire, avec Mademoiselle Salimatu Denora Alapade, journaliste résident dans Janville, célibataire. Devant les témoins majeurs, M. Semu Abiodou Adjamé, domicilié, commerçant domicilié à Djamé, et Mme Touréné Kari Amla Céline Quadio, enseignante domiciliée à Cocody. Merci Mme le maire. Merci pour effectuer le déplacement pour accompagner vos enfants et vos amis. Que le Tout-Puissant qui a permis que nous puissions nous retrouver ce matin nous permet de regagner nos différentes demeures après la cérémonie. Au nom du député, mais surtout bien, nous souhaitons l'éternel combat. Et par anticipation, nous vous disons déjà félicitations et merci d'avoir opté pour la mairie de Bergerville. Sur ce, conformément à la loi, je vais vous donner lecture des articles 47, 51, 52 et 56 du Code civil relatif aux droits respectifs des époux. Article 45. Les époux s'obligent à la communauté de vie. Ils se doivent mutuellement respect, fidélité, sécurité et assistance. Article 51. La famille est gérée conjointement par les époux dans l'intérêt du ménage et des enfants. Ils assurent ensemble pouvoir à l'éducation des enfants et préparent leur avenir. Article 52. Si l'un des actions, l'autre époux peut obtenir, par ordonnance du président du tribunal du milieu, de procéder à la saisie des salaires ou rémunérations et de percevoir dans la proportion des besoins du ménage une partie du salaire, du produit du travail ou des revenus de son conjoint. Le domicile de la famille est choisi d'un commun accord par les témoins. En cas de désaccord, le domicile de la famille est fixé par le juge en tenant compte de l'intérêt de la et de mademoiselle Salimatu Deborah Olapade. C'est ça? Salimatu? C'est bon? Ok. Salimatu tout Deborah Olapade. Conformément à l'article 59 de la loi numéro 2019-570 du 26 juin 2019, relative au mariage qui stipule le mariage créé entre les époux, soit le régime de la communauté de biens, soit celui de la séparation de biens. Si les époux n'ont pas réglé les effets pécuniaires de leur mariage par convention. Sur notre interpellation, lors de l'entrevue préalable, les époux ont déclaré devant nous vouloir opter pour le régime de la séparation de biens. Nous leur en avons donné acte. On peut les applaudir s'il vous plaît. Excusez-moi. C'est très important. Bon, Salim Akabi Aziz et mademoiselle Salimatu Deborah Olapade, veuillez vous tenir debout s'il vous plaît. Monsieur Salim Akabi Aziz, consentez-vous à prendre pour épouse mademoiselle Salimatu Deborah Olapade, ici présente? Oui. Olapade, consentez-vous à prendre pour époux monsieur Salim Akabi Aziz, ici présent? Oui. Messieurs d'abord, par la suite, madame.
C'est aujourd'hui. Il a dit aujourd'hui, ça suffira. Et c'est fait. Mais vous savez, vous êtes en train de quitter un royaume pour aller dans un autre. Et chaque royaume a un chef. Le royaume que vous êtes en train de quitter, le chef va vouloir vous rappeler. Il va vous demander de revenir encore dans son royaume. Parce qu'il n'est pas content de vous voir partir. Ça, c'est le diable. Il a dit, mais c'est pas possible. À quel moment ces deux-là ont pu s'échapper? Il faut que je les ramène. Il va prendre beaucoup de visages. Des frères, des amis. Mais de la manière que vous avez fait, et puis aujourd'hui, vous êtes ensemble, vous êtes venus devant la cabinet. Vous devez vous unir comme ça aussi. Pour tout faire, ne pas être rattrapé par les diables. Le royaume où vous partez, attendez-vous beaucoup à la prière. La prière résout tous les problèmes. Dieu, il est tellement clément. Moi-même, je vais prendre mon message à comprendre et résoudre les problèmes de tout le monde. Peut-être qu'il ne va pas vous donner au moment où vous voulez, mais il vous donnera. Et puis, chaque fois que vous allez demander à Dieu, Dieu, je veux vraiment, je dis n'importe quoi. Je veux un enfant garçon. Il faut me le donner au moment où tu veux. Au moment où tu auras fini de concevoir l'enfant comme tu veux. Il faut me le donner. Mais si tu vas t'arrêter, Dieu, je veux un enfant garçon. Dieu, je veux un enfant garçon. Il te donne un enfant garçon et puis l'enfant est malade. C'est pourquoi, en demandant à Dieu, il faut lui dire de vous donner au moment où il aura fini de bien faire tout. Quand il vous donne, ça n'a plus de problème. Vous allez pouvoir canaliser l'enfant. Vous allez pouvoir lui donner une éducation. Vous allez pouvoir l'élever parce que tu auras fini vraiment de tout mettre en place avant de vous dire. Et quand il te donne avec tout l'amour possible. Soyez soudés. Je le disais tout à l'heure, je dis aujourd'hui 80% des divorces proviennent des familles. Ta femme me reçoit mal, ton mari me reçoit mal. Et à n'en point fini, vous vous retrouvez dans des discussions que vous ne pouvez plus régler. Soyez plus intelligents, soyez plus fidèles pour pouvoir régler ces questions. Parce que qu'on ne le veuille pas, c'est une famille qui a fait de vous ce que vous êtes. Vous ne savez pas où vous allez, mais n'oubliez pas d'où vous venez. Il y a toujours un pied d'appui là-bas. Quand ça ne va pas, quand vous devez échanger, si vous êtes musulman, je sais que vous êtes musulman, faites 2 rakats, donnez à Dieu, tard dans la nuit, laissez votre sommeil.
Où on dit minuit, 5 minutes. Vous avez fini de prendre vos ablutions. Vous faites 2 rakats, vous donnez à Dieu. Cette discussion, vous allez absolument vous entendre. Parce que vous avez mis Dieu au centre. Et je vais ça vous déplacer des montagnes. Ayez la crainte de Dieu. De Dieu, tu n'oses pas faire à l'autre ce que tu ne voulais pas qu'on te fasse. Avant toute action, réaction, tu te poses la question. Qu'est-ce que j'allais ressentir? Jamais mettre le couteau d'eau dans la mer, ça ne gagne pas. Rappelez-vous de ces paroles-là. Quand ça ne va pas, vous vous dites que quelque part, on vous avait donné du conseil. Et que vous n'avez pas droit à l'échec. Jamais. Vous n'avez pas droit à l'échec. Les moments de difficulté, on doit prier même de les traverser. Parce qu'on ressort de la grande. Jamais. Ne faites pas de telle sorte que vos témoins regrettent d'avoir accepté d'être témoins. Hein? Que Dieu vous accompagne. Amen. Qu'il fasse de vous sa progéniture. Amen. Et que la progéniture que vous allez avoir, qu'il vous donne les moyens de pouvoir les éduquer, les élever d'abord et puis leur donner une éducation. Parce que c'est l'éducation qui fera de des aides sociales. C'est à travers l'éducation qu'ils vont s'intégrer. Ça peut aller. Monsieur et Madame Aziz, veuillez bénir les Regarde ici. Non. C'est ça que tu n'allais pas prendre. C'est musulman qui sait que tu n'allais pas prendre. Ouais, propre. C'est bon. Merci beaucoup à Madame Aziz. Dans ce livre, il y a 11 pages. 11 pages, ça fait 11 extraits de naissance. Les grands-mères sont là. Oui. Les grands-pères sont là. Oui. Mais c'est la partie où vous devez applaudir. Je suis à la recherche de 11 petits enfants pour vous. 6 filles, 5 garçons. C'est bon? Voilà. L'équipe de foot de la mairie de Bégerville. On est en 2025. On va vous laisser savourer votre mariage jusqu'en décembre. À partir du 1er janvier, on va regarder là-bas. Parce que moi-même, j'aime beaucoup danser. Donc, les baptêmes, ne vous en faites pas, on sera là. Donc, du 1er janvier 2026 jusqu'à plus 11, ça fait 2037, je vois. Voilà. Le 1er janvier 2037, l'équipe de foot, c'est terminé. C'est une équipe de foot. Hein? C'est une équipe de foot. À la veille, il peut y avoir des blessés. Qu'est-ce qu'on fait? Ça fait 2040. Je suis en train de vous souhaiter comme ça la santé et la longévité. Amen, descendez tout doucement la marche. Vous la tenez comme ça. Voilà. Merci aux témoins de se retirer. On va laisser Madame le maire avec le couple Aziz. Merci. Merci à Madame le maire que je vous demande d'applaudir très fort.
écoutez, la cérémonie civile prend donc fin. D'accord. Selon l'oreille des photos de l'intérieur, il n'y a pas de problème. D'accord. Merci à vous tous de votre présence au mariage du couple Aziz. Avancez tout doucement vers la sortie. Heureux mariage et de Non, attends. Restez là. Ayi fotota mara dile kadi ko jugo alaka adem foro ke plani bare maya sense galona ne bare maya na o bare maya sense galona ne bare maya na o bade ni madongo bade yaka ozo apate bare maya o sinni adongo bare maya kande ala ne ka bare maya da o bare maya o bare maya. Okay, Alhaji wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọjọ́ Alhaji ká tó máa bá ètò àbíkẹ́bí tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín fún àwọn tó wà lójú mọ́mọ́ wọn. Èmi ni Alhaji wa Abdulsemi Ajagbe Abiodun tí ó gba ìmọ̀ sí Sami Sport. Ẹ ṣé gan Alhaji wa bá Sami Sport. Àwọn èèyàn lọ́tún ló sì àmọ́ pàtó tá à ń ṣe ní ọjọ́ tòní àbíkẹ́ ṣàlàyé fún wa sàn. Orin ńlá lọ́lọ́run tún ṣe fa ní ọjọ́ tòní yìí gẹ́gẹ́ bí ṣe máa ṣe fún wa tẹ́lẹ̀. Orin ìdùnnú lọ́run ṣe fún wa. Ọ̀kan nínú àwọn àbúrò wa ń gbéyàwó lónìí yìí ni àwa bá yọ̀ àwa bá dùnnú. Alhamdulillah Ọlọ́run wa ní ká padà ti ṣe ìyàwó ẹ̀ tán. Àwọn wà ní ibi tí wọ́n gbé ya fọ́tò báyìí kí ọlọ́ba kí ọmọ bà wọn jẹ́ kékeré èdè àwa ṣe ìyàwó àwa ṣàjọyọ̀ ìyàwó ni kí ọlọ́ba kí ó fàgbà kà sí. Ẹ ṣé gan Alhaji wa gbogbo ìgbà kígbà tí mo bá ti ń rí inú ìtàn àjọyọ̀ ìdílé mi tí mo rí ọba òkè kò ní fi ìbànújẹ́ sọ̀rọ̀ wọn. Aṣọ iyì aṣọ àpọ́nlé táyé ti gbòòrò yín tọ́lọ́ ń gbòòrò yín ọmọ ayé ò ní dìtẹ̀ ọkàn yóò balẹ̀ kọjá bẹ́ẹ̀ sí lérò. Ẹ ṣé adúpẹ́ kí ni àdúrà yín fún àwọn tá à ń ṣe ìdì fún ní ọjọ́ tòní. Àdúrà mi ni pé kí ọlọ́mà kí ojú kan gbọ́ àwọn yé àkọ́kọ́ ohun tí ó jẹ́ kókó nù nítorí kó sọ̀gbéyàwó kárí ẹ̀ tá máa ń ṣe lọ́wọ́ inú wa máa dùn àmọ́ tí ń bẹ́nu gbéyàwó gan-an àwa gẹ́gẹ́ àìmọ̀ tó bá yá tá bá wọnú gbéyàwó lára ṣe àmọ́ rí àwọn oríṣiríṣi kọ̀ọ̀kan tí wọ́n máa jáde àmọ́ gbogbo tí wọ́n bá máa jáde ń bẹ́ẹ̀ kọ́lọ́njẹ́ wọn máa bá wọn lára mu kọ́lọ́njẹ́ kí wọ́n máa gbọ́ra wọn yé kọ́lọ́n ajé kí wọ́n pẹ́ fúnra wọn àti àwọn tó jẹ́ pé sọ̀rọ̀ ìgbéyàwó wọn ti wọ 70 ans 80 ans tí wọ́n ti pẹ́ nú ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kọ́lọ́n ṣe fáwọn náà àtàwọn náà tá à ń sọ̀rọ̀ yìí kọ́lọ́n má bàtí àná jẹ́. Ọba òkè tó fẹ́ náà náà kò ní gba òun náà ní Alhaji fi ń yé mi pé gbàkigbà táwọn bá ti rántí ọjọ́ òní ọjọ́ ayọ̀ náà máa jẹ́ fún yín pẹ̀lú ògùn náà bá ẹ̀yin tí ẹ sì ti lé nílẹ̀ ṣe tàwọn tó kù gbàkigbà tí tàwọn kù náà bá délé tó bá délẹ̀ àná fi ń ṣàwátì pẹ̀lú ògùn náà bá ọba òkè olókìkí tó náà ń pè yín Ọlọ́run ní sọ yín dèrò ẹ̀yìn o bí gàdá ti wà Ọlọ́run ní jẹ́ jábọ́ láwùlà
wala quwwata illa billah. Akin pé máa salam ká tún máa lọ ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni mi ní Àjàgbé Sẹ̀míyù Abíọ́dún, Alhaji wa Àjàgbé Sẹ̀míyù Abíọ́dún tí gbogbo ayé mọ̀ sí Sami Sport. Akin pé máa salam. Ẹ ṣé gan. No pa kama yìí. Ai putonta. Mesede te mwe mimi. Mesede mani mimi. Akin bàbá pé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Ẹ̀tọ́ ká tó máa bá ètò lọ àbí kẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín fún àwọn èèyàn wa nílé. Èmi ni Musa Waliyu Ọládélé. Ẹ jọ̀ọ́ bàbá kí ni pàtó tá à ń ṣe ní ọjọ́ tòní? Ìgbéyàwó là ń ṣe lónìí ní mẹ́rin. Ẹ ṣé gan. A fẹ́ kí ẹ ṣe àdúrà pàtàkì fún àwọn tá à ń ṣíyàwó fún ní ọjọ́ tòní. A dúpẹ́ fọ́lọ́run fún ọjọ́ tòní. Adájọ́ ọjọ́ sì pé. Ọlọ́run sì fún wa ṣe. A dúpẹ́ fún Ọlọ́run. Wọ́n rí ìyàwó náà tá wá ṣe ní Ọlọ́run ọba. Ó ṣe wọ́n lọ́rẹ̀ ara wọn. Ó fún wọn lọ́mọ rẹ̀. Ẹ̀mí gígùn àtàlàfíà là ń fẹ́ fún wọn. Ó bímọ rẹ̀. Àwọn ọmọ tí wọ́n yà rẹ̀ là ń fẹ́. Ọlọ́run ọba yóò wò wọ́n. Ó dà wọ́n sí èso oníwà rí wọn lágbára Ọlọ́run. Àbàbí ń yé mi ní abíyá sọ lọ́jọ́ tòní pé tá máa gẹ sínú àwọn ọmọ mi kọsẹ̀ nínú yín tó ń dùn lágbọ́ Ọlọ́run kò ní dìbàjẹ́ aṣọ yẹyìn Ọlọ́run níjọ́ fàyọ èyí lágbọ́ Ọlọ́run ọba ẹ̀yin tẹ́ sí táwọn lẹ́nà lẹ́sìn táwọn tó kù ìgbà tí oúnjẹ náà bá wá dé lẹ́ta mo ní fi ń sàwátì lọ́la láwọ́lá wàlá quwwata illa billah. Kí ni àdúrà tẹ̀sẹ̀ fún àwọn tó wá yẹ yín sí ní ọjọ́ tòní? Àdúrà àwọn tó wá sùn ògbà yín ká kí ni àdúrà yín fún wọn lọ́jọ́ tòní? Wàláhì a dúpẹ́ lọ́wọ́ wọn gbà gbogbo àwọn tí wọ́n tó kéré wá tí wọ́n ti gbogbo oríko wá àti gbogbo àkótẹ́ Abidjan gbogbo àwọn tí wọ́n ti Williams wí wá Jẹ̀mí Àbọ̀bọ̀ Jẹ̀mí Yòókù Gàn gbogbo wọn pátá la kí pé wọ́n kú ìfẹ́ Ọlọ́run ọba yóò ṣe inú tiwọn náà àwọn ọmọ tiwọn náà lágbára Ọlọ́run ó ṣẹyẹ fún àwọn ọmọ tiwọn náà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni ẹ̀yin ni àbá ti kí a ní pé nǹkan ayọ̀ láti máa sọ fún wa ẹ ṣé àdúpẹ́ àbáwá ká tó máa bá ètò lọ àbí kẹ́bi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín lẹ́ẹ̀kan sí. Èmi ni Waliyu Yunusa Ọládélé. Akínyìn pé mọ́sálà kínyìn Alhaji wa pé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alaikum salam warahmatullahi wabarakatuh. Ẹ ṣé gan Alhaji wa ká tó máa bá ètò lọ àbí kẹ́bi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín fún àwọn èèyàn wa nílé. Èmi orúkọ mi jẹ́ Afa Abdulateef Akínọlá Olúwafẹ́mi táwọn èèyàn mọ̀ sí JJ Ọlọ́runbẹ. Ẹ ṣé gan bàbá wa Ọlọ́runbẹ ọba òkè tí yín tó ti dá yín tẹ̀dùn báyìí Ọlọ́run ní jẹ́ kóró. Ẹ jọ̀ọ́ à ń rí àwọn èèyàn lọ́tún lọ́sì àmọ́ pàtó tá à ń ṣe lọ́jọ́ tòní àfikẹ́ ṣàlàyé tá à ń ṣe lọ́jọ́ tòní fún wa. Alhamdulilayi rabbil alamin lábẹ́ àṣì bàbá wa Sheikh Abdulhadi Ọlásùkadé ni wọ́n ra wá sí báyìí láti wá ṣe ojú wọn níbi ìyàwó ọ̀kan náà ọmọ wọn Àfáwà Selim àti ìyàwó rẹ̀ Salimata. Lágbára Ọlọ́run àtúntọrọ àánú àti àlàáfíà tó pọ̀ fún bàbá nítorí wọ́n sọ fún wa pé ẹ máa lọ Ọlọ́run wà pẹ̀lú yín Ọlọ́run sì bá wa ó sọ wá débi lẹ́yọ̀ àti àlàáfíà. Àwa ń tọrọ fún àwọn náà pé kọ́lọ́run kó fún wọn ní àlàáfíà tó pọ̀ àti ẹ̀mí gígùn àti àjíǹde ara tí kọ́ mọ jẹ́ fún wọn ní ọlá Ànábì Muhammad. Ẹ ṣé gan ìgbàkigbà ọjọ́ kọjọ́ tẹ̀ bá ti yẹn tí ọjọ́ ní ẹni fi pàtàkì lórí ẹ̀yin tẹ́ ẹ ṣe táwọn tó kú náà lẹ́sìn táwọn tí ń bọ̀ lẹ́yìn pẹ̀lú ògo náà bá àbá fi ń yé mi ní abí aṣọ lọ́jọ́ ọ̀tọ̀ ni pé tó bá gbé sínú àwọn ọmọ ní kọsẹ̀ kíni tó dùn lágbọ́ Ọlọ́run kò ní dìbàjẹ́ kí ni àdúrà yín fún bàbá tó wọn yín ránṣẹ́. Lẹ́ẹ̀kan sí mo tọrọ ẹ̀mí gùn fún bàbá kọ́lọ́n bá ní sọ wọn kọ́lọ́n má fi wọn sílẹ̀ ìyàwó tá a wá ṣe lónìí ní aramẹ́rì Benjeville ti ọ̀kan náà ọmọ wọn Selim Ọlọ́run mọ́lù wọn pa kọ́lọ́run kó fún wọn ní ẹ̀mí gígùn èṣù tí máa ń wà àárín ẹ̀dá láàrin lọ́kọláya Ọlọ́run má fi sáàrin wọn kọ́lọ́run wá fún wọn ní ìbejì gẹ́gẹ́ bí wọ́n ṣe fún wa Ànábì Ádámà kọ́lọ́run kó ṣe fún wọn ẹ̀yin tẹ́ wọn káwa náà Ọlọ́run má kúrò lákàyè yín o àjíǹde ọ̀rọ̀ mọ̀ jẹ́ fún yín ẹgbẹ́ ìsìn káwa tínú wọn ń dùn lágbára Ọlọ́run ẹ̀yin náà ìdùnnú báyìí lẹ́mọ̀ rí inú ayé Ànábì Muhammad ẹ ṣé gidi gan àwa ẹ̀yin mo rí kíjù gbogbo àwọn tí ń wá pátápátá lakí ọkùnrin nù wọn obìnrin nù wọn lágbára Ọlọ́run wọn dé lé wọn láyọ̀ àtàláfíà nǹkan kò ní ṣe wọn àdúpẹ́ fọlọ́run àdúpẹ́ fún Ànábì Muhammad àkí gbogbo àwọn tí ń wá ọkùnrin wọn obìnrin wọn ẹni tó lè wá àti ẹni tó lè wá pátápátá àdúpẹ́ fún ẹ ṣé o ẹ kú dìde Ọlọ́run yóò mọ̀ sínú
ayé tẹ̀yìn náà ẹ ṣe ìdí àwọn. ẹ ṣe gan lọ́tún lọ́sì bàbá ń kí lọ́tún lọ́sì pé ẹ ṣe ẹ kú dìde ẹ ṣe àdúpẹ́ ibi tẹ́yìn náà ti mọ́wọ́ náà ọlọ́run ní gba òun náà àyìngbàkígbà tí bá ti ń yẹ yín ọlọ́run níjọ́ yẹ lẹ̀ fún yín ẹ ṣe àdúpẹ́ gan ni ká tó máa lọ áfíríkà fi tọ̀wọ̀tọ̀wọ̀ dáwó kọ yín lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Afa Abdulateef Akínọlá Olúwafẹ́mi táwọn yẹn mọ̀ sí jẹ́jẹ́ ọlọ́run bẹ̀ ẹ mọ̀ sọ pé falubárìkà sí òwe falubárìkà sí láàrin Sẹ́límù pẹ̀lú ìyàwó rẹ̀ falubárìkà láàrin Sẹ́límù àti ìyàwó rẹ̀ falubárìkà láàrin Sẹ́límù àti Sàlímà falubárìkà sí. ọlọ́ba falubárìkà sí. akéyìn pé máa ń sàlámù. alhamdulilayi rabbil alamin. akéyìn alájì wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatu. ẹ ṣe gan ká tó máa bá ètò lọ áfíríkà fi tọ̀wọ̀tọ̀wọ̀ dáwó kọ yín fún àwọn èèyàn wa ní ojú mámù. alhamdulilayi rabbil alamin orúkọ mi ni ustaz Shakiruddin Abdulaziz Abdulhadi Ọlásùnkadé Aládé ọdúnmọ́wọ́n àgbàlagbà òye. ẹ ṣe gan ni bàbá wa ọdúnmọ́wọ́n àgbàlagbà òye. ọba òkè ló ti dá yín dábàá ọlọ́run kí ẹ parẹ́ máyé la. à ń rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́tún lọ́sì àmọ́ tá à ń ṣe ní ọjọ́ tòní áfíríkà ìsàlàyé tá à ń ṣe lọ́jọ́ tòní fún wa. alhamdulilayi ọpẹ́ ni fún ọlọ́run ìdùnnú náà ni lọ́bàdé orí ìdùnnú adájọ́ ọlọ́run ní kọjọ́ pé ohun tó kó wa jọ lónìí òun náà ni wípé gbígbéyàwó fún ọ̀kan nínú ọmọ bàbá wa Abdulhadi Ọlásùnkadé tí ń jẹ́ àbúrò fún wa torúkọ rẹ̀ ń jẹ́ Mr. Selim Abdulaziz Akanbi pẹ̀lú omidan rẹ̀ Salima ìyẹn ló fa wíwá bíbáyìí ní òní láti wá ìgbéyàwó fún olóògùn lọ́dọọlọ́ ní ọjọ́ Thursday tó já sí wípé Ọlọ́run ní kí á pàdé ní mairie Benjerville. abára wa dúpẹ́ a sì dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó bí wa náà tí wọn ò fi wá sílẹ̀ tí wọ́n sì wà débi tẹ́wò tí ní bá wa kọ́lọ́run jẹ́ kí á rí àwọn òbí wa pẹ́ ọ̀làlá ọ̀làlá quwwata illa billahi al-aliyyil azim. ẹ ṣe gan-an alájì wa ọba òkè tó fún inú náà kò ní gba ọ̀hún náà lẹ́nu ọjọ́ kọjọ́ ìgbàkígbà ọdún kọdún tẹ̀ bá ti rántí ọjọ́ ní ẹ̀yìn tẹ́ ṣe tàwọn ilé náà lẹ́pàdà ṣe tàwọn tó kù ìgbà tó jẹ́ náà bá lélẹ̀ òun ní fi yín sàwátì o kí wàá ní àdúrà yín fún àwọn tá à ń ṣe ìyàwó fún ní ọjọ́ tòní. alhamdulilayi àkọ́kọ́ ìmọ̀ràn mi náà ni wípé kí Ọlọ́run yín tá a mọ̀ sọ fún wọn náà ni wípé ìgbéyàwó kì í ṣe nǹkan tó sáré ṣe bí kì bá ṣe wípé ń tó gba ìwúrí ni tọ́jú pé àwa náà ti gba abẹ kọjá ìgbà táwa náà ó fi ṣe ìyàwó náà á abẹ Ọlọ́run sì fọwọ́ sí i Ọlọ́run sì ní kí àdúrà àwọn òbí kó gbà lórí wa ọpẹ́ ní fún Ọlọ́run bá náà ìgbéyàwó táwa ṣe kọ́lọ́run kó bá falùbákà sí kọ́lọ́run kó ṣe ní ìkẹ́ àti ìdùnnú fún ọkọ àti ìyàwó láàrin Muhammadu Selim àti omidan rẹ̀ tí ń jẹ́ Ajá Salima kọ́lọ́run bá dákun kó bá wa fi orí àlùbáríkà sí kó sì jẹ́ kí èso orí jáde látara wọn bẹ̀rẹ̀ látòrí àwọn òbí tó bí wa àlùbáríkà náà ti ń sàn bọ̀ kọ́lọ́run bá dákun mọ́jọ́ takú lórí tiwọn náà àwọn tó tún kú náà tá a tún fẹ́ sìn ní olóko tá a tún fẹ́ gbéyàwó fún Ọlọ́run bá wa ṣe ní rọrùn àwọn tó wá fa sábàbí jókòó náà Ọlọ́run bá dákun mọ́jọ́ tán lọ́wọ́ wọn bẹ̀rẹ̀ látòrí àwọn òbí tó bí wa tó fi kárí àwọn bọ́ọ̀dà wa àwọn ẹ̀gbọ́n wa àwọn àbúrò wa àwọn àǹtí wa náà Ọlọ́run bá dákun tó já sí wípé àwọn ni wò jẹ́ kí nǹkan yẹn kó mẹ́yẹ Ọlọ́run bá dákun kó bá wa bùkún wa àfàsùkò yìí náà àfihàn tí àǹtí wa àgbà Alhaja wa Rufkat Ọlọ́run bá wa dúró tì wọ́n Ọlọ́run bá wa pẹ̀lú wọn tí bá ń da báyìí ọmú ìyàdùn ni tó fi dórí Haji wa Abdulkabir náà tó fi dórí Alhaja wa ìyá Mira àti wa Mufidat Ọlọ́run bá wa pẹ̀lú àwọn náà àfi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí a fi dúpẹ́ fún gbogbo ilé tó fi dórí àwọn àti wa yòókù náà àti bọ́dà wa Muhammadu Qasim Badmus Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà gbogbo àwọn àti wa gbogbo àwọn bọ́dà wa náà la tọrọ fún tó fi dórí àwọn bàbá wa bàbá kéèké bàbá wa Alhaji wa Waliyullah bàbá Lẹ́kan Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà àti gbogbo àwọn tó àjọ péjú síbi ìdùnnú náà
àtàwọn táwọn jọ mọ péjú ń jọ sátọ̀dé ọlọ́run bá dákun kó gbàdúrà gbogbo wọn náà kí gbogbo ìdílé Ọdúnmọ̀run àti ìdílé Abẹ́nijó àti ìdílé Ẹjẹ̀mú àti ìdílé olórí ọlọ́run bá dákun ìṣùdí èèyàn bí sọ́dá pọ́njọ́ wà ní wa tó fi dórí ìdílé Ọ̀ṣunfìadé náà ọlọ́run kó gbàdúrà gbogbo wa náà ilé Ọdúnmọ̀run ọlọ́run mọ́jọ́ pòfò láyéláyé gbogbo àwọn tó ń ti lọ nílò Ọdúnmọ̀run náà ọlọ́run bá wa kí wọn bá wa jẹ wọn àwọn tó kù fún wa tá à ń fogun wọn sásọ ọlọ́run dákun bá wa lọ́rẹ̀ ní wọn náà ọlọ́run má jẹ́ kí títí wọn ti dé báyìí fún wọn wọlá láhùlọ́lá kún wọ́tá ilé àbíláyé àlàrí rà. ẹ ṣe gan àwọn alájì wa tábà ní ká máa sọ̀rọ̀ àní sọ́tọ̀ nínú ìdìbò tó ní lágbọ́n náà kò sì ní bàjẹ́ lẹ́ẹ̀pẹ̀lẹ́ gìnà lálẹ́ bá wọn jẹ́ kábéjì láwùláwà láwùwọ́tà kájọ́ máa lọ ní ọkùnrin nìkan sí. ẹni orúkọ mi ní Ustaz Shakiruddin Abdulhadi Abdulaziz Ọlásùnkadé Ìlàdí Aládé Masha Allah. alájì wa fẹ́ ń yé mi lábí aṣọ pé tó bá gẹ sínú àwọn ọmọ ní kọsẹ̀ inú yẹn tó ń dùn kò ní dìbàjẹ́ o akínyìn pé máa ń sàlámù akin assalamu alaikum warahmatullahi wabarakatu alájà. Waalaikum salam warahmatullahi wabarakatuh. ẹ ṣe gan alájà ká tó máa bá ètò lọ ábíkẹ́bí tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín fún àwọn èèyàn wa nílé. èmi ni alájà Mufida Ọlásùnkadé. ẹ ṣe gan àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́tún lọ́sìn àmọ́ kókó tá à ń ṣe ní ẹjọ́ tóní ábíkẹ́ ṣàlàyé tá à ń ṣe lẹ́jọ́ tóní fún wa. ayọ̀ là ń ṣe a ṣe ìyàwó àbúrò mi wọ́n á gba òrùka ìyàwó olórùka là ń ṣe lónìí torí pẹ̀lú ògo Ọlọ́run tún la máa ṣe ti mọ́ọ̀sì náà. ẹ ṣe gan ni kí ni àdúrà yín fún àwọn tá à ń ṣe ayẹyẹ fún ní ẹjọ́ tòní. àdúrà mi pọ̀ fún wọn àdúrà mi pọ̀ fún wọn gan-an torí ọmọ dáadáa ní ọkọ ìyàwó wàláhì ọmọ dáadáa ní tí wọn bá parọ́ lókù ọmọ alálùbáríkà ni Ọlọ́run àlùbáríkà ti mi lára rẹ̀ kọ́lọ́run mọ́ yòókù ìtí wa tó tún kun tó jẹ́ ìyàwó Ọlọ́run Olódùmarè kó fi àlùbáríkà sáà ara wọn òun ni púpọ̀ ọmọ láàrin ara wọn Ọlọ́run bá fa àlùbáríkà sí Ọlọ́run níjà náwó ẹ̀ méjì pẹ̀lú òkú Ọlọ́run bá dà àwọn òbí wa lágbà Ọlọ́run ó fi wá lọ́kàn balẹ̀ Ọlọ́run ó fi àánú tó pọ̀ sínú ayé wa pẹ̀lú òkú Ọlọ́run látàwọn òbí náà gbé láti Ọlọ́run ọmọ náà ti ń dùn kò ní kan lágbára lọ́wọ́ Ọlọ́run àwọn èṣù bí èèyàn bí èṣù tí wọ́n wọ àárín ọmọ bàbá àtọmọ ìyá Ọlọ́run Olódùmarè òní jọ̀wọ́ àárín wa o pẹ̀lú ògo Ọlọ́run wa pẹ̀lú àdìbá ti sáré náà bíbá akẹ́yìn náà iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ Ọlọ́run wa pẹ̀lú wa ẹ ṣeun. ẹ ṣe kí mọ́mí wa ọba òkè tó fún inú náà kò ní gba òun náà ẹnu ọdúnkọdún ọjọ́kọjọ́ ìgbàkigbà tẹ̀ bá ti yan ti ọjọ́ òní ẹ lè fi pàtàkì burúkú ẹ wà tọ́lọ́run fún yín Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ ẹ ṣe àdúpẹ́ ká tó máa bá ètò lọ kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí. ọkọ mi ni ajá Mufida Ọlásùnkadé. mọ́mí wá fi ń yé mi lábí aṣọ pé tí wọ́n bá gbé sínú àwọn ọmọ ní kọsẹ̀ kí ni tó dùn lágbọ́n náà kò ní bí bàjẹ́ ẹ̀yin tẹ́ ẹ ṣe tàwọn ilé náà lẹ́ padà ṣe tàwọn tó kù ìgbà tó jọ náà bá wá délẹ̀ lágbọ́n náà mo ní fi ń ṣàwátì ọlọ́láwọ́lá wàlá kúwátà ìlà bílà akínyìn pé máa ń sàlà.